Awa ni Interlink Polytechnic ni ilu Ijebu Jisha. Ajo ti orogbo kule joba Obalogun Foundation ti won ni ka lo si awon campuses ka de se foro wa ni lenu wo fa awon mo lewe so awon student wa nbi won de ma spell oro eyo kan ton ba ti gba nu owo to wa lowo mi ni mo ti ma yo meji yen 2000 naira so konene ke soruko yin oro te ma spell re se ready be mo ti ready e soro soke be da spell philanthropist b h I l a n t h r o p I s t e patewo so e ta ma se re gba bayi dugba elekeji bayi dupe lowo Obalogun Foundation Obalogun Foundation thank you very much I really appreciate it.